Alaga, lorukọ gbogbo awa agbẹ ti a wa ni abule won ran mi wa lati wa dupe lowo yin fun awon ise ribiribi ti a tin se fun wa sugbọn po ro ajile un e dakun e je ko ma wole lapo lapo se e ko to nje ba nwa o se tori pe ko fi be sasiko mo se lo ba awon elders loke lati se meeting bawo ni ilewe o lo sir you see eyin te gba scholarship e ma je ko yoro danu ki ori ijoba le wo lati se fa awon elomi ko ti ye iwo nko anti sir bawo de ni e se ngo chairman adupe pupo lowo yin olorun a tun ko ma wa pelu yin sir se owo ti council fun wa lososu ko fe te mi lorun mo wa wo pe e se kuku ba mi wa ise se re ni mo ko o mo n to sele lasiko ise a wa se fun eyin ton se fun eyin ma gba be na so ti yen sin kun le se nkan ka jo so ni e sir emi ati e ti rira wa o oro sipo to fe so je o ye won na nbo ben sir bí mo ṣe sọ tẹ́lẹ̀ ọlọ́run a máa pẹ̀lú yín ẹ jẹ́ ká wá ní lọ́kàn pé lọ́jọ́ iwájú tó ráà nígbàgbọ́ pé lọ́jọ́ iwájú ẹ sì máa kúrò ní chairman tẹ́wàá ẹ máa di governor in fact ẹ máa di president no yẹn ń ṣe ọ̀rọ̀ prayer ó dá mi lójú ni ṣùgbọ́n tírú ẹ bá wá ṣẹlẹ̀ kí lẹ́rọ pé ó ṣe máa rí ká ní ẹ ti wá ní àwọn kan níbi amẹ́ríkà tó gbọ́ báwọn kan ṣe ń ṣiṣẹ́ fún yín níbí báyìí àwọn kan ṣiṣẹ́ fún yín lamẹ́ríkà. Ní kúkúrú, kí ni ó já sí? Ṣé rí àwọn méjì ẹ lọ́wọ́ get American visa káwọn máa lọ sí America tá a bá wà lọ́hùn á jẹ́ gẹ́gẹ́ bí irinṣẹ́ fún yín lamẹ́ríkà ẹ̀yin gan gbogbo nǹkan lè jẹ́ rọrùn fún yín. Kẹ́yìn méjèèjì lọ Amẹ́ríkà bẹ́ẹ̀ kọ́ ẹ dúró ná kọ́kọ́ wo àwọ̀ mi ná ǹjọ́jọ́ ti kọ́nsùlà Amẹ́ríkà embassy irọ́ àbí kánsù tá a jọ wà ń bì ṣọ́jọ́ Amẹ́ríkà embassy. Ṣé rí ilẹ̀ wa ń bí tẹ bá dúró síbi tá a jọ gbé lárugẹ àwọn tó wà lókè lọ́hùn pàápàá wọ́n á sá wá bí ni ilẹ̀ rẹ ilẹ̀ ọlọ́ra rẹ ọlọ́run fún wa ẹ jẹ́ káwa náà gbé lárugẹ ká ṣe ohun tó tọ́ sí kó lè wúlò fún wa. Àwọn yóò tún complain gan-an wọ́n complain gidigidigidi ẹ̀yàwó àwọn youth ẹ̀yàwó ká rọwọ́ ná. Àkọ́kọ́ náà ṣe kò tiẹ̀ wá yọ kékeré rárá àbí. Ẹ̀kejì ẹ dúró náà ẹ̀yàwó fún wa ẹ̀yẹran fún wa. Kò sí làákàyè ńbẹ ni ṣe bí ẹ̀yin lẹ́yìn sọ wípé ìlànà tí bàbá òfin sílẹ̀ òní ká tẹ̀lé òun ládẹ̀ ń tẹ̀lé kí ló tún kù báyìí. Jẹ́kẹ́ mi sọ kíní kan fún ẹ òun sọ̀rọ̀ òun fi ń wé tawó lọ́wọ́ tí àwó lọ́wọ́ bá wà láyé lọ́dọ̀ tòní ó máa yẹran fún youth ẹ̀yàwó fún wa torí àwa yìí gangan èmi ni olórí youth àwa yìí gangan la gbé yín wọlé kì í ṣe pé wọ́n lè wọlé tán kẹ
Oh, you are not helping these boys. Oh, no, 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 no. You see, I niche lo je ko ma tele e kiri. Okay, wo bi wa se dress, wo ma se dress. Ti wo ba se wo arin awujo bayi, wa se welcome e ba kan. Se ta ni yo ni, iwo woru eleyi nsin. Ohun lai ko hospital, abi pe ko che ko wa hospital tabi lai accident gan. Oh, the handkerchief mori bi en to de bandage mori. Look at this wo eleyi na, ko ti ye nsin. Iwo ti e tun yo kun si ya. Eh, to ye ke wa se fun awon boys wonyi ti won ba nise ni ko ti ye nsin yeran ya owo ya gbogbo radada e ko ni si nbe ko ye nsin you see seri yawo yawo wonyen ko le sele kini reason owo ilu ka fi totiti se ka fi se ina si igboro ka fi kole fa won ti o ni ile owo la wa nse eto niyan o la de ntele bi owo jade fun awa ki awa na iya pepa ko iya pepa fun wa emi o gbadura ko ku onule mi renti abi bus cutter to ngbe ninu awon to ti je koja amo aso ti won wo amo moto ti won wo wo aso to wo awa la dibo fun e eyi to nbo yi o le wole ninu to ra wole o le wole mo sori anu yin se mi se kin so ta fun e toro ba di oro yi pe okay a fe wole a wole ti se ru yin ki se wo ni wo ma dibo fe mi ko boya lo ye o awon ti won fi awa sibe na ma dibo fun wa ko ye nsin awon ti awa se eto yen fun ta to titi won se ta se ina sibe ta se omi fun won ta de ko ile fun awon ti ori legbe awon na ma dibo fun wa ti won ba wa dibo fun wa ni awa so seyin ki se do or die affair ni you see eh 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 pelu gbo te n dagba nkoro e wa mi te n gbo kada kiri e lo gbe bukola wa bi ko wa contest against lakunle lakunle la you to support o e ran o ma soro din ti e o e sa mo fe kin oko ye yin le ni fe se wa yin sin gbogbo ala mo ko tan se nulu yi o bo ko ta ma se inu wa lo wa ja ma lo Marowa, guys. Ana ma je gbepe o. E ni gbepe. Eh. Amade omogun. O npe lefo. Represent interest awon kan won le kin fi ojo yawo ti ko ma le gbe die a le gba owo yi o a le gba rara ti rara duro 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 ta ba gba owo yen sin kini ki ti chairman je awon odo ta soju won ki lo fe ki ti won je a le gba owo yen o je ka so fun my street ko ma gbowo e lo kule se wa okay ja
ma gba owo ta ba gbo kini ka gba ka gbegbe Mr. Ma ma gbo owo ya ma gba ki mo so fun e a ma gba yato si yen o ti promise o e ko ma fun wa visa.